Emi ya mana we na wa do me. Emi ya ma o. Make a la o. Ari mi ofi to ava pa. Ya yo bi ka. We no ji ya. Ya je. Ona nu wa talele ni. E wani ke ado wa tele damele. O ma ke kinu we asie ni me yeke. Emi wo ni mungu wa haya. So do ai. O tonoro o ga tututanya. Well, o toto dengbe. Obi Eyen. Yawo oga manu pe o imani fefefe. Vi no ri na. Emi no ma bu ma de begbe na. O go bu ma de begbe ma na. Ya yun o kagele na da wa ze na. O si kankan ma wo ezi. O wa be tagbe o kagele ni nla ina run de gbe ma na ina la kagele. Almost. Here ka bo wa wewe yin yo kagele na ya sin ni ma re wo na. Ona pa wo. Wo no pa wo. Do ma e tutanya. Ya go tutanya. Na ki video. Yo pa no ta we o ba gbo bo no wa e. Me o nu we ku ye me o mi ta mo na. Nda me o ni mi ya fe no kagele ya nya. We are on a gbumana. Ne de gbon to gba edo aro. No make na si mabo. Wo. Pa we gun ai. Owo wo ere suzi. Owo yin wa we ni ri. Point. Oya. E mo ave lare. E pa mo alare. Nene yu chama made wo wala. Ana mi o gwe bugo ilare. Iri ha ni ya. Ira ba gege mi ofi to baba. Are. If no me so de gbe na kedo la o. Ave biare ya. Ave bie hu me ya. Logo gwe bia ru weri ne. Ebi we yi. We can do we ya. E makoyo. Okwe. Ima Iku ga ko. Ibi makoyo. Ikweyo. Ya. O he we do bo we du hin ade o bu o he lare. Ye ma degi me. O ma da wana no de no to bo do no we yin ari o me. O na lo bu we re. Emi ya fe no ebiore. O to tanya we do ka to tanya we re mo. Ebi we ya. E pe ma ko. Emi bi egbe na nya. Ukwe. E makoyo o. Kemi ke no. Suzi. Mo wa ti nda. We mo na. Ile bi wa. Keru we ki wa ya pepe we wo na we. Ori me e wa ke. Emi o pe ro do ki a sunu da we me pe ori da sunu da we. E kina gbo na ma we emi. Me ga mi we emi jan bu we de. Igbe fo. O ka ki mi koko wa. Koko to we wo bo. O ya nche we. E da mi ogo. E da mi o ro pa. Agbon ko na agbon ma. No ro pa ma. Ero. E na we ji we. Mi o kagele. No da wa la na. O kagele we mana. We osire kakaka e wa no. Mana we ru fun wa no mu eyo kagele be bu na. Ni yo pa no kan ewu mi na we okeke ni ewe mi yegbe na. Ni o na mi we egbi ma de bayin ma ido a pa. We ni o ni ri we se ba we. Wa yin gba ro. Nga oga manu pe o imo ni kekeke. Oje to le. Oda ke to le na. Yeah, Baba. Iya ba be governor. Ave ma ya ba da se ni rebo. Eyin gba mo bo. Ima o na mi ma do fi abo igbe. Iyo nu we wa ni. E da mi go. E ga o go. E ga o da mi gangan. O ga je me ni o. Iri ya ga ma. Go. Ya yu ku yo. Ona me ta yi ikwe. Akweta ni ikwe. Iyun e ikwe. Tell me we koyo, me get me kira tama. Ya le tami ra me na so. Ira mi awonu e de tami ra unda ira erugwe o mari o gba yugbe yeke we ya ma. Erugwe ni we mi. Erugwe. Pe ma ra. Ero mu no bile onu mo bi eyun si. E po ka kire o kekire ori yin ne obi enya. La o ma ya kwenu we. La o gera no ma o. Ya wo ni. Ko. O ma me aso wa. Wo de mi women at all.
níkà o àìsàgbọ̀n rí ọba odò wà lọ́kọ́ akéwọ̀ ẹ̀dẹ̀ ẹ̀yìn mọ̀ mú egbe mẹ́yọ̀ dín wèé ẹ̀ tí ń wá híà ẹ̀ nù sọpọ́n ẹ̀nà ẹ̀yẹ ẹ̀ náà ìmọ̀ ẹ̀ wọ́n kìí àìzè èmi náà rírí ahín ìyá yìí wà bọ́ òun pé ahùn òkú ohun ẹ̀nà ju zẹ́bú ohun ẹ̀nà kù zẹ́bú dé ògìdì ẹ̀nà yẹn sàn ìran rí dìnnà pé màá náà o orí ayé ẹ̀ ìṣẹ́bù náà yìí wà bọ́ wàá gẹ̀ líìgì làwọn gbogbo ọmọ ẹ̀kọ́ mà lọ yẹn yìí káàkiri yẹn ẹ̀bùn náà wà di ayé mi náà kẹ́kẹ́ lọ́wọ́ ọ̀kẹ́ yà tẹ̀ ẹ̀ bí náà wọ́n ẹ̀ mìíràn ẹ̀. Igba ha òwò so ìdáná wà níkà o wà ẹ̀ hẹ̀ mẹ́yọ wà ẹ̀ sẹ̀ mẹ́yà ẹ̀ ọmọ ẹ̀kọ́ ọ̀nà kíkí nù hẹ́ẹ̀dì ọ̀dín ọ̀wé rẹ̀ bò náà ó ní wákà ẹ̀ èrè ọ̀rọ̀ ayé. Igbó wẹ̀yẹ kọ̀rọ̀ ọ̀sọ́ rẹ̀ kwẹ́jọ rẹ̀ o. Òwò tó máa ń ní ọkọ̀ yàgùá ẹ̀ta òwò tó jìnà o. Baba, Na owó ẹ̀dẹ̀ máa wù Baba, ìmí ọ̀tún ẹ̀bá ọ̀tún ẹ̀rẹ́ ú àbọ̀ wọ́n Gani ẹ̀rẹ́ máa kàkà baba. ẹ̀ náà máa yàn sàbóyè ọ̀mọ̀dá. Ìmí ẹ̀bá náà wúyẹ̀ mẹ̀mí ni ata màmí. Ìmẹ̀ tí wẹ́mẹ̀ náà ọ̀tá màmí má gbọ̀nà. Mi náà wà rí ọyọ. Ẹ̀mí yóò ṣe mọ̀ ẹ̀rẹ́ ata màmí. Ìlú Chama. Wúyẹ̀ ó ní ẹ̀rí ẹ̀dà gbé. Mami kìnnà ẹgbẹ́ ọ̀pá bí nà yàwó yìí ní èrè ọ̀dọ́ náà ní èrè ọ̀dọ́ nìyẹn so ìyẹn ó ní èrè ẹ̀mí ní ọ̀nì màá ìbá kókó ọ̀nà wà á tán bàbá ẹgbẹ́ màá ní wọ̀ rẹ̀ ẹgbẹ́ màá ní wọ̀ rẹ̀. Àgbo ìyọ̀ yẹ́ ẹsẹ̀ gbò ẹ̀ ọ̀bùn yẹn adé wà dòtà màmí yín náà wẹ̀ èyí máa pé yọ lọ́wọ́ náà lè kí wípọ̀ náà ìbòwé adé wáyé tàmẹ́. Bàbá ẹ̀mí ni ata màá rí náà tàmá ẹ̀wọ̀ níyàwó ẹ̀rì ọ̀hún yẹn kúé òkè ní ata mi rà mí ọ̀hún yẹn rẹ̀ kúé. Èyí á rí tàmẹ́. Bàbá ẹ̀ máa ń wẹ̀rùn rẹ̀. Ọ̀nà ẹsẹ̀ yín ẹ̀ Ìyọ́ bàbá. ọ̀ọ́dẹ̀ gbére dógú ẹ̀gún ẹ̀ ẹsẹ̀ yọ̀ ẹ̀ ariwo wà sábẹ́ mẹ́rin. Mo máa bí ẹ lórí owó ẹnu dọ̀ wọn náà wọ̀ wí mẹ́ ọ̀wọ̀ ẹ̀yà wọ̀ mọ̀nà ajá lọ́dọ̀.
Bọ́sàlù. Wọ́n lò ó. Agbọ́dọ̀. Bí wọ́n yẹ kí a ṣe díẹ̀. Wọ́n là wá. Ìtẹ́ ni díẹ̀ ò yìí ni. Tẹ́wọ́ ni. Wọ́n là wá. Máa ń rìn. Là wá. Bọ́sàlù. Wọ́n yẹ ẹ́ rí ẹ̀. Okay, really, we could you on the more I do one. Who got it? Oh, when away. We could you boy. On your more work, already. On your son, I will eh? Yay. Ya de una. No my we a kagili or whenever. Error. They was the way I need the buere to come out. Then when I told we are oh, Cabanana, or ya. Why that though? Ya you were there. Wait over me. Who then no man you're selling a gualovia, you have. Anyway, now, I'm not you with any go down at the region to up where it was me. Kagili, my was in my way back. Anyway, who were lacking in a Uchema, the good work while I will. In my way, war way. Oh, yeah, then the buere, there was the needed work one. Look where you're. So we when who do they know ya money never now or see. You go well go now say a bonado bumbi. You can't go even go tell us money one not bam. Oh, and what can you live? You chairman man. Ya fẹ́ ní wà kí o dán nísìn irúpa náà pẹ̀kúrọ̀ ẹ̀yà wáyé fi wúlò yẹ. Ọ̀ á wo ẹ náà. Ó ti yẹ kí ni bẹ́ẹ̀ mi rí èrè wá. Ẹ̀yin náà ètò lẹ́gàn náà. Èyí náà yà mí wẹ̀ náà. Àwọn bẹ́ẹ̀. Àwọn bẹ́ẹ̀. Àwọn bẹ́ẹ̀. Never double. It don't be out that way. Ọmọ náà wíyẹn kó yé là ọ́ ọ ipò yóò tọ́ kàkà. Ọmọ náà wíyẹn kó yé là ọ́. Ó tọ́ kẹ́kà. Akọ yóò tọ́. Ó tọ́ kẹ́kà. Tẹ́lẹ̀ nù kẹ́kẹ́ rẹ̀ á di àfọwà. Àfọwà. Iná wo ní ẹ̀kọ́ ayọ̀ bọ̀ kẹ́kà tẹ́ mú ẹ. Àwọn yẹn kó ẹ. Ẹ náà wẹ̀ ẹ̀mí ata ẹ̀dọ́ wù yà ọ́. Bẹ́ẹ̀ mi wá tá mo wẹ̀ náà yàn. Àfọwà rí bẹ́ẹ̀ rí. Mẹ́bi yá ìmẹ̀sẹ̀bà. Ẹ̀dẹ̀ mẹ́mí ọlọ́yẹ̀ rẹ̀ bọ̀ pàkó. I'm even not still live now. I will be I've get you done. Hey, are you about Marco? What's it, Maddy? Oh, mamma. Yeah, are you your boy? No matter what, you're not there. We know you are name. Mohamed will you hear? Yeah, your mamma will go on a beggar. I hate what time I will out your argument. They may tell your bad. I will work at you. I will carry you kicking out. Oh, what good you well. He go. No, what we are doing. And I wear oh, you're in here.
me eye me afi ya no we Eya fe me afi ya no we me wa so te va te ya eyo masako a arun ri yo ni ma jo we bo e ma bia o da gbagbe o do ye la gen wo wo ibe yo jo we ejo we bo gbe iwo jo we call you no wari o da ki mo no wari me wa da jo we o no arun ri ajo we call you o we head jo we me wa so te ya ave o kage no kina ya se gbe o kaluba Abako. Ini mau waru awal. Naira maruao. Ya dere. Ya ibe. Enemo. Kiteme na. Na bio ball le. Be se that one na le wa. Ari ball le. Ari ball le agbe. Be na agbe bio ball le agbe yen ni. O ma no se na o enye ma mi wesa. Awo igari. La oni se vai wana. Ni baba di na ma ese. Okay, David no se ti o kedera de we. Awe baba ni boy jo me ke lo sunu na sunu. Na wa agbi na emi ya. Na egbu na ge no si. Na egbu na ge no si ni a. La ego yera mo ko. Ko ira o. Mm. Okun ari yo eri lo pa sunu. Okay. Agbe ego ira o. Abako. Oni ma se to ya yo wa o no vie ya na edo pa. Na fe ko akia. Nya ma tie we yo. Ma ti tale me lo ni Obi na. aka. Ko ya yo wa O o. me ti we mi ro pa. O bia no me no ji e mi no etu ge na. Ibudia. Abayo ko. Ye ibudia. Opa ne we no fi awo. Opa. Owo e. Ibudia. Baba ni se. Ibudia. Ti ana baba. Ko. Ona vese. Nani. Oki we wari mi. Oki we wari mi. Wa ni te gbegbu we wa ba. Deni nu we mi e ba gbonu ama mi e deni we ate gbegbu we wa ba. Agbon meye na. Agboje ate ma agbon meye na. Tagbon we je na. Nu we na ka we nene. Oni we ma e de we nene yeye. They do women, who gave ka wa gbegbu we wa. To man we hin si me na. Na me o, to man ya si me na we ya ipa. We tun wi me. Egbe wo re. Ni o ka bo ho ni sayo. Ni me gele ho so pa na ya. Ojo ti me ye gagme ya zan we. Idi o zan gwe. O ya da o ki are ko. O gege re ko. Me no mese na gba ge ri age ji. Ni here no. Nani. Nu ki ya gbegbu we wa. Emi ka o. Ya bere mi ya fe no fun. Ya me ni ya so furu yo e. Ti ma message ni ti ma ya we. Ize gbe ma ri ame. We ge to awo ve na we ni mi we. Nani. Honestly. Ni gbe da won. La we ta won. Ni da won jo we. Ya ni ya o kan le we. Ko me ya gege re. Honestly nani. Ya ti ke ma gbon mi e no ti a. Di ti ke ma gbon mi e. Ya wa so we la mi we. Awa mi pa. Ye ki ma gbon mi e. To mo ni atuma nani. Ni ka o wesi. Na mo ni Iwe gbe da won. Ta won. Iwe ni we le ni na. Adobo mi wa aweru. O to maru.
Aru ga yebe nu ya faru me be nu ya u me. O je mi na me. Gata megie. O je mi. Gata megie. O me ile la re baba no be la re be la fe. Ama ìgbà wo ti abẹ́wò ó gbà ọ̀rẹ́ náà ní wà abẹ́rẹ́ ó nínú ìyá gùn ọ̀jẹ̀ mẹ́wẹ́ ó gbà ọ̀rẹ́ ọ̀wà dé yín nà. Ọmọ anà mi dala ọgá mi do ari rẹ ló mẹkẹ náà hù. Dìbà ẹ̀ náà yíwá. Lórí bí a fi. Ìwà rí ẹ̀bá kò Ìwà rí gbé. ẹ̀bá. Papa kọ. Àwọn yàrá yẹ. Ọ̀rẹ́ máa. Ama. Ọmọ ìwé amarịrị. Irọ́ náà. Papa ní ọ̀tún rẹ̀ náà. Ìwé ní ọ̀tún rẹ̀. Wọ́n ha. Òun náà bí yàrá rí bu ọmọ rẹ̀. Òun náà bí yàrá rí bu ọmọ. Ọ̀rẹ́ mi. Ìní ẹ̀rọ gáà bí ẹ̀ àmì ìyànà rẹ̀ ìfi. Wẹ́ sọ̀bọ́ yà sí mi wù mí. Ìdíọ̀wẹ̀. Lórí ẹ̀rẹ́ bọ̀ ẹ́. Bàbá tó tà. Wáyé wẹ̀ o máa mi ẹ̀. Tí mami ẹ̀. Bàbá yẹn yẹrẹ. Ọ̀gbẹ́ àdé ìmánà kú ni ẹgbẹ́ra. Ọ̀gbẹ́ ìnọ́sùn dàrí àríra mi. Ọ̀gbẹ́ tọ́ yé kiri. Alátẹ̀rẹ́ ni màwẹ̀. Ọ̀gbẹ́ àwọn náà nuru náà. Ọ̀gbẹ́ kí ara ẹ̀dẹ́dẹ́mẹ́dẹ́. Ọ̀gbẹ́ kí ara ẹ̀dẹ́gbẹ́ yìí. Bọ́sọ̀ ni. Bàbá ìtẹ́mẹ̀ náà. Ìtẹ́mẹ̀ náà iná náà yóò bọ́ọ̀lì lẹ̀rẹ̀ ọ̀nà ẹ̀kọ́ àti ẹ̀rẹ̀ ọ̀nà àzọ̀. Ọgbọ́n nìyà. Bàbá ìwọ náà ẹ̀ nìyà. Wẹ̀rẹ̀ amórí mẹ́sọ̀tọ̀. Ọgẹ́ dìnnà wọn. Wà vano. Wà wẹ̀ ní ìlú àwọn ẹni àmì ẹ̀dẹ́gẹ̀. Bí ẹ̀ ṣe ti àgbẹ̀ náà ẹ̀ nìyà. Ọ̀nà àti ìmá lè gbé. Ìyẹn náà zà á ní ìyànà orí fi. Ọ̀gbìn ẹ̀ yà fi hàn. Ọ̀gbìn àrò dà. Sàbọ̀ wọ̀ wẹ̀rẹ̀ yẹn náà. Sàbọ̀ yẹn náà. Ọ̀gbìn rà náà ru àwọn. Aláti mẹ́wàá o. Bàbá, maya yóò tẹ̀ wà ìbáhin. Awọ́ tẹ̀ wà ìbáhin yá ẹ̀. Sàbọ̀ dọ́mù. Ìyẹn níta. Ẹ̀pà. Òwú ẹ̀ mú mi kàkà. Ọ̀sẹ̀ náà nà gé nà tí o. Ẹ̀pà ẹnu ẹ̀rọ náà ẹ̀nu ẹ̀. Ẹ̀pà. Òwú kèyí ru wa ọ̀nà. Ó náà yà sọ àzẹ́ àhámẹ́ nà lè fi. Ó wà lè sọ ní òwe kà máa mẹ́. Ẹ̀bí fi àwọ̀ ẹ̀bí gbégbé èlò ìyá náà ẹ̀ ọ̀rọ̀ ìbálẹ̀. Ẹ̀pà. Èmi ya pé nà òbí ọwọ́ mi òbí rẹ̀. Yà sún ní ó náà kò wọ̀n kò wọ̀ wá. Na wá sí ọwọ́ òwe nọ̀rọ̀. Èkè náà sẹ́rẹ̀ wò náà kò rí ọ̀bọ yẹn. Ẹ̀pà bí àwòrán náà. Bí àwòrán yẹn gé ní gé wèkọ̀ wá náà fà ó yà á zọ̀ mẹ́ fi. Ó yà á sáà nà mẹ́ fi. Àìfọwọ́. Yà wẹ́ ọ̀gbọ̀n àdì àláwẹ̀ yẹn wà. Kíyàn wà ẹ̀ tó tọ́ka ẹ̀yà. Àmọ́ ẹ̀ ń wá wẹ̀ yàn ó tó ti mẹ̀wẹ̀ yìí. Àmọ́ ẹ̀ sẹ̀rọ̀ yòókù. Uwe titi ka ha na-egbe monya. Sàbọ̀. O tó ti mẹ ẹ ugbe ge. Sàbọ̀. Ní sáré nígbà ẹ̀mí náà rí ẹ̀. Ìmádù èmi wo sẹ́lì bí o. Tí ya mú ẹ. Nígbà ọkọ̀ sí ní ìgbìrì. Ìmápọ̀ wò kan fún wa. Bẹ́ẹ̀ kí o sàkà rẹ̀ kẹ́ ẹ̀ táàgì rí àrí àwọn ìṣẹ̀lẹ̀ òbí. Bẹ́ẹ̀ sẹ́nu gbẹ̀kẹ́ ni wọ́n á sọ̀ rà. Sàbọ̀ mẹ́sàn-án náà ló wẹ́ náà jọ mẹ́fà. Má bí o mẹ́fà. Àwọn mẹ́rin ní wà o, ọ kúrò ọkùnkùn. Àwọn mẹ́rin wúwo wà o, wọ́n bẹ́ ọgá ìwò ní tàbí ọgá ìwò lọ́rọ̀. Ẹ̀wò náà, wẹ̀rí ní ẹ̀dà ọ̀rọ̀ ẹ̀wò náà. Èmi yọ fẹ́fẹ́ náà kẹ́kẹ́ rẹ̀ ní àgbẹ̀ wọn àgé.
Muda, we may mwa we oto ti me e we yeye. Me ga ri ko nya me ga izeni bo ni ahuye. Ari zenu we. Yaka. Ero do ya bi E bita. Anyway. Sabo ero kam ya. Koji, não, boca, hoje, de, ire, igualijo pori. Bobe ki okuire ire. Iwenu detu a onu miem, detu ki amiem wa gumegwa. Na la ogwa ba. Oweni mu dia mana ge ofo bugbe wo gwa nata. Iya ji ge emi ropa. Gwa emi veri oso mo emi ve na. Abere. Ijobo ni gwa lo ewe wori kwon mo me. Veri kwon mo ne iko ni bun we wo na Kakabo. O ya mi bu were nu la wo. Ai mi we imeise TV àwọn imeise biene awa me. Ina be seri owe nu la wo. Imere tu ami owokun kori me. Te osun pa be jewe be no. Ibe wo be ma o se ti be biene awa me. Nu riere la wo. Ra tete ave mi ofo owokun ko nu be we o be ma. O eti be biene awa me nu la o. Ibe ni ma o me ke na do biene awa me la o. Ugu egwa lokwu. Awusu ejemenu. Emenu tena. Iga neni ka one. Ruda we. Mete hiave no hete. Boge ukuna ni rienu. Sokpa egi me wata we o. Ruda iga no tane. Iga neni ka o. Dege oga mabze be nu tana o. Iwe. Dege yan be gwe ni ga mo bobo. Iga be gwe. Ofonu do edota. To ta so ma je la wo bo. Wa rere ko boyo. Make na ke ruda. Bene na me gi je na ma o no fe me. Bena be ni nwan ni rebu na gi ya gio. E kweri eri me la wo bo je. Ze get to aboyo la o. Mama, ihe me nuta. Iga neni ka one. Eni ka tasin. Aderi ana kwejo. We mi no gba no. Ni gele gu e we gbe iveri o. Ni gwe gwalo. Iga gwen. Ofo nenu le dota. Mama. Passage. No te wa ya ro muri o. Che. Te no na ku we wa te mi ati wa we mo so ma ku we o. Ma je. Ta go do yi. Le nu ka tasin. Ihon ni. Ahian. Iga o e. Yo je. Ore. Iwa ga ni. Me tu me do we. Yan do be we. Yan yo ame amu da we. Mami de ni we de ro. Uno je ba e bo pon ko. Iko we wa fu mu ni o wi me. We ma. Tu la wo wo. Me do you. Yan le fi ko we o ke ti ma we ra ku. Ni me we ra si bi opa. Nda eki okpa aya na-ekwe ma ugwe. Ngwe ewe. Yeah. Ni ori zo ta ma we. Imi obo paro ka bo se gbe na. No se ti ran wa ona. No ti la wa. No me ti ran wa ona. Owo ni mo we ra di. Boje. Obo na aseke okpa no bono. Ọkọkọ àwa gbèlótọ̀ ọ̀yàn pòrò ọ̀yàn ọkọ̀. Ọ̀ká sì ti ra wà ó. Ekina oyé ẹgbókina yọ̀ọ̀jì. Èmi ò ní ẹwọ́ yẹ kẹfẹ́ ẹ̀sùn kọfí wọn. Ọmọ rẹ̀ gbé. Ẹ̀wọ̀n rẹ̀ gbé. Abẹ́ni rẹ̀ yé kẹ́ ẹ̀wọ̀n náà. Ìnàmá ẹ̀rọ pa. Ìyá sọ ogege bá ti ma. Ìnàmá ẹ̀yọ̀ pa. Ekiri me wari weri na agwa si wari wese ti sirano ti maka ga o audio wa e no ya tele na you ni view wele legbe we ni legbe we ya o we wa nya wa ga wa no wa te ro mate ni o
Even vive well ligbe. Modro na mewe muhena. Me moyara o. Uri ni ahia. Eru bode na la. Me am timu. Okay, we no ji banya we ahia fin zegbira. Me am ti dadu we. Odo we mo kina ahia la. Me am ti dadu we la. Okero. I fear ze ra. No we am kina arriba nda enyi na ro pa mi opin. Ye bia o sewe. Ina wo ma na mwegbe. Na gwale do pa na ya yo. Ogi me. Imi ati wazo yo na yo le ede hanodi. Ede hanodi. Na yo. Ugwe wegun o na me kira mo egbe yi e. We awa baba. Me atinya ni hamia. Utamia we ma we gui. Ni an so confirm ma yen ko re. Ni ya be no ria ko ni a bia wa. Ni a me kina ku yo na ko ka ya. Oh my god. I'm what's it? Go. Come on. Ọtẹrẹ ọmọ tí eré gbé o oyè náà méjì máa bó dẹkù oyè tí máa bó dẹkù ǹdá pé mèrígẹ náà máa àṣetí lógun náà kiri máa rí ẹ̀rẹ́rẹ́ ìmọ̀ wakọ̀ bá dìgbé wọ́ wà wà láhọ́ nùgbẹ́ náà bẹ̀rẹ̀ nù ọmọ rẹ̀ tí bẹ̀rẹ̀ gbé bẹ̀rẹ̀. Mo wari ya tin ba tin wa ya ma me ti ya kin yana no mari ri o pasin gbe kiri wa la o pe mi gun na o ma ke kiri mi ru tamu wa we eze kun nu wure egbe wu eme so wa afu wa suzi o mo dia o Aya be ba. Ay wa se ba. Pai ko kwetsi kiri. Wala o. Mi me o me ri una nya. O ka ke me go de na mo yo ni ari wa ya po de po aga kia. Ni me logwe na ni me de gbe adi tu tamu wa. We no giri se. We zigbere we me ke agbo ayin egbere. Oko se ti ku hanya. O so ba na ga me ga me no ko de panya. Wa kan ri kian re. Edu tama we. Wa pa wa we o. Eni bi agwadu wa kian. We o. Yo. Ko, o ka me o. O ka me wa o. Wa mu o kiri o. Ide papa. E o ika pegbo. E o pegbo. Go bo. Na tele. Na pegbo. Ko. Wo si. Ko. Anytime we egbona wa wuyi egbona era no te egbonya odwa one egbona keke wa wuyi kugbe ko wu ke suzi ke ya pade gbe mi hu ya le yo wa e ke fi ori menenya o sa gbo rani ogolara ara giye ke na pa ogolara mi he ga wiye o hara wa ka wuyi o gba mi hu ya ladian gba mi bo ya ladian Peni tai eri o kan ye agbo agbologan wa la gere egbo na muda Suzy o wa ebi ya sabo mare Abi, Arema. Oye, sumo dai bo ani ha. Ama. Do ya gwala me no sumo dai le. Bo ha. Ano.
Ọ̀sán tẹ́yìn ọ̀sán àbúkà. Ọwọ́ ají mẹ́rẹ̀ ọwọ́ ayẹ̀ imamu. Huh? Ọ̀hẹ́ imamu. Bàbá kàtà mà ẹ̀mọ́ tún ẹ̀ náà. Uwe mọ̀ ẹ́ gbé, tá mẹ́ ọ̀tún ẹ̀ náà ẹ̀ gí fún ọ̀rẹ́ máa bọ́ mi. Ha! Pẹ̀ nà ọ̀gárí ọmọ ọwọ́ ọmọ. Ẹsẹ̀ ti sẹ̀ ní ẹ̀yẹ̀ nìjìlá. Iye gbà ọ̀ gòwẹ́ gbà lọ. Wọ́n bẹ̀lẹ̀ náà lábàá ni. Wọ́n bẹ̀lẹ̀ náà lábàá. Làgòwẹ́ zọ̀bọ̀ ẹ̀. Bínú jí. Gbé á tó takí bàbá wọn náà. Gbé tó takí bàbá wọn náà. Gbé agbára mi sàgì bàbá mi wẹ̀ nù. Ni me gbálẹ̀ pàṣàrùbó. Ẹ gbọ́ náà, wọ́n rẹ̀ ọ̀sùn sí. Wọ́n náà mi àmẹ́sàgbò. Bàbá wọn mi yẹn. Èso sí bí kíbi ọwọ́ kan. Ni mi àrí ẹ, ni mi agbálẹ̀. Sùsí náà yẹn. Wọ́n kò. Bàbá, ọgọ́ pàṣàbó ni, ìmẹ̀ yẹn rí agbálẹ̀ kìnnà rí làlàjà. Àwọn ọ̀gá ẹgbẹ́ gbóná, mẹ́rin kíákíá ẹ̀. Ìwọ̀n ìwẹ̀ màá lọ àrẹ́gẹ̀ ni, ó pàlẹ́ra. Irúṣẹ́ àbẹ́rẹ́ ìṣẹ̀nù ó rè fún ẹ. Wọ́n á palẹ̀ pálípá nínú yá àwọn ọ̀dẹ̀. Wọ́n ìyá wí rẹ̀. Sùsí. Ibi a riopia lè gbé, ọ̀gbìn ni riopia, ìwé náà sámẹ́ lè gbé, ọ̀gbìn náà sámẹ́ lè gbé. Àwa ṣe màá náà ni àwọn lẹ́sìn mẹ́rin yóò ha. Wọ́n lè rí ẹ̀mọ̀ ọ̀pia gbé wẹ̀. Má riopia lè gbé. Mama, bùnẹ̀, abẹ́rẹ́, ẹ̀rọ abánu máa wé gbégbé náà. Susi, bẹ́ẹ̀ náà jẹ́ náà ni ẹgbọ́n náà, ìmáà ni bàbá tó táyì mà náà, ní mẹ́kínyà làdìyàn, yà kìnyàn sódà ò, àmì kìnyàn alálàdìyàn, yà á mi àmì, yà á sáré gbé tó tákì bàbá. Susi, tó tákì bàbá. Wọ́n máa ra gbọ̀ngàn ọ̀yàwó ẹ̀ o, tó tákì bàbá. Ọ̀wẹ̀ yà á yàn kó bí ju àwọn Papa ni agwa lo te gbe gomene. La we ni Susi asame. Susi la. Bode o bode. We bunera. Bunera ide. No emi ade no. Wato. Wa pa me. Jare re o. Oti mo wo. Anahi. Meno. Moja. Meno. Urene. Omi. Mamio. Mami make na we lalaja we gbona. Tí mo wá omi. Baba Susi wo. Susi mere. Sisi onsin. Susi onsin mere wo. Wọ́n rẹ̀ mú mi náà mi náà fẹ́ yà gbẹ́. Salubu awa mi jan. Ẹ máa dẹ̀ wọ̀ Susi onsin. Ita mi Susi no ne pa imana riban. Susi ne we mi wa ne jugbo. La. Gwale o deze. Do ami. Baba ri wọn. Susi. Baba ji. La. Susi o. Papa.